Orin. Yóò bá wọn lálejò lọ́jọ́ ọjọ́ kan o. Like really? Yóò bá no, wọn it's not lálejò video now. lọ́jọ́ ọjọ́ kan. I don't understand. Hello, Kọrin o. Yóò bá wọn lálejò lọ́jọ́ ọjọ́ kan. Yóò bá wọn lálejò lọ́jọ́ ọjọ́ kan. Ìránṣẹ́ Ọlọ́run mi tó ń jalè mú tí o. Kò wá tọ́gbọ́n kan ta lè dá tí kò ní gba ẹ̀mí ẹ̀. Yóò bá ọ lálejò lọ́jọ́ ọjọ́ kan. Àyà mi á wá já bẹ́ẹ̀ ń bá rántí pé lọ́jọ́ kan ni màá dágbére fáyé. Bí wọ́n ṣe ń kí wọn kú àlejò lọ́jọ́ tí wọ́n bí mi ni wọ́n ti máa kí wọn kú àṣẹ̀yìndé lọ́jọ́ t'Olúwa rẹ̀ bá kú láyé tán. Ayé á máa wá ṣe ìdárò lẹ́yìn ẹni. Kò sẹ́ni tó bá òkè bá dá májẹ̀mú àníkú láyé ń bí. Ikú tí ń pani gan yóò padà wá kú gbẹ̀yìn. Ǹjẹ́ mo wá lè rẹ́ni ronú bí mo ṣe ń ronú ṣá? Bí n bá fẹ́ sùn lálẹ́ máa wá ronú pé ṣẹlẹ̀ ọ̀la máa má bá mi láyé ṣá. Tó bá wọn lọ́wọ́n ba ó lè ní kẹ́ni tó sùn ó jí. Òun ló sì lè pani tí kò sí bàbá ńlá kó bá bá ẹni tó lè bí léèrè ohun tó bá ṣe ni. Alágbára bí Ọlọ́run bá mi ò sí láyé ń bí. Ọlọ́run bá mi ṣàdánkátà. Ẹ jẹ́ kí kinní kan lọ yé gbogbo wa wípé ayé lọjà. Ó dá mi lójú kálukú ẹ̀ padà sílé. Olúwa wa máa ti ìjọyà kankan fún gbogbo wa ni. Ikú á pa babaláwo bí ẹni tí ó gbọ́fá. Ikú á pa oníṣègùn bí ẹni tí ó mẹ́gbò wà ní ojàre. Ikú dẹ̀dẹ̀ egbò. Awọlé adùn á ti sọ bẹ̀dílé ìbànújẹ́ ní kíákíá. Ikú tí ń wọlé ẹlẹ́run tó ń sọ wọ́n dẹni tó ń jẹ gungun. Apá àfáà tó ń ti Kùránì lọ́wọ́. Apá wòlíì pẹ̀lú Bíbélì. Àti bí ikú bá ń gba rìbá lọ́wọ́ olówó, gbogbo aláìní ayé pátá ló máa ti pa tán. Olówó á ti lọ gbówó ńlá fún kú. Wọ́n á ti mú kú, wọ́n á ti mú lọ́rẹ̀ ayọ̀ wípé kó má ti pa wọn. Wọ́n á máa wá yan fandafanda kiri bí ipá wọn lọ́nà ilẹ̀. Ṣùgbọ́n ikú bẹ́nikẹ́ni ṣọ̀rẹ́ láyé ń bí ń ló ṣe ń pa ẹnikẹ́ni tó bá fẹ́ pa. Kábíyèsí rẹ̀ Ìdùmarè ọba mi tó dákú, ikú gan á padà wá kú gbẹ̀yìn. A máa jọ mí lójú bí n bá rẹ́ni tó bá ń fọlá gbéraga. Tí wọ́n ń sapá kakaka bí ẹni tí ó ti ẹnì kú láyé mọ́. Wọ́n ti gbàgbé pé ọlá máa lani, a sì máa lani. Ọ̀làlà tó lági tí wọ́n fi sìnkú Ayélabọ́lá. Tó lági tí wọ́n fi gbẹ́lé kẹ́yìn Fàríṣe Kọ́lá. Kó máa rántí pé ó dá mi lójú wọn á padà wá lági tiẹ̀ lẹ́yìn wá ọ̀la. Kó lóòlà kan má ṣe kọ́ńtákọ́ńtá sẹ́ni tó ń jẹ̀rora ìlà lọ́wọ́lọ́wọ́. Ó pẹ́ ó yá ni wọ́n á padà wá kọ́ ọmọ tí ẹ̀gàn ńlá. Ó mà ṣe ẹja múlé ayé níbí ń tí. Torí wípé ayé yóò tọ́ lọ bí ọ̀pá àbọn. Kálukú wá nájà láyé ni ó pẹ́ ó yá ni kálukú á padà sẹ́ẹ̀dẹ̀ bàbá tó bí i lọ́mọ. Ayé yóò ṣe é ṣe gírígírí rárá sí. Ó dá mi lójú kálukú wa lápadà wá jìn. Yóò bá ọ lálejò lọ́jọ́ ọjọ́ kan. Yóò bá ọ lálejò lọ́jọ́ ọjọ́ kan. Ìránṣẹ́ Ọlọ́run mi tó ń jalè mú tí o. Kò wá tọ́gbọ́n kan ta lè dá tí kò ní gba ẹ̀mí ẹ̀. Yóò bá ọ lálejò lọ́jọ́ ọjọ́ kan.